comment náà nìyẹn pé Ọlámídé stubborn but ọmọ ẹni bó bá jọ ọmọ èèyàn gangan náà ló stubborn ṣe bá ní dúró lórí tá a bá fẹ́ ṣe fún un. bẹ́ẹ̀ni. we will keep on putting him through. That's what I always conclude. tí bá bá sọ̀rọ̀ bí ò bá gbé mi gan mọ́ wò pé bọ́mọ mi ò bá gbọ́ ṣé màá yùn nù ni. bẹ́ẹ̀ni. Understand? So that's one thing. Gbogbo wa. In 800 feet, you will arrive at your destination. You have arrived. Oòduà nation for life. Ilẹ̀ Oòduà á gbè wá o. Á gbè wá tọmọtọmọ o. Àníṣe láṣetì. Ẹ má gbé mi sórí kíní o. Àníṣe láṣetì láṣetùà. Mo wà lẹ́nu iṣẹ́. Mi mọ̀ pé máa wà ń bí báyìí. Orí Ọláyẹmí Kóìkí mo ti rí yín sìn. Àjúṣe fún wa o. Àní kábàámọ̀ díẹ̀ láṣetùà.